irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. àní ìbà kùtùkùtù ọba òwúrọ̀, ọba títí ń bẹ láti ilẹ̀ wá, ọba dákẹ́dájọ́, ọba tó lágbára lórí ẹni tó lágbára lójú ara wọn, ọba tí gbogbo ayé ń gbà nǹkan lọ́dọ̀ rẹ̀ tí ò gbà nǹkan lọ́dọ̀ ẹnìkankan. kábíyèsí mà sí ọba rẹpẹtẹ tí ò lópin. mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, àbí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. lówelówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó, ọ̀mọ̀ràn nísìmọ́. Yorùbá bọ̀ wọ́n ní àgbà tó kọ́lé tí ò kọ́ sùúrù, ilé ahoro ló kọ́. èyí túmọ̀ sí wípé kò sí ohunkóhun tí ẹ̀dá lè ní nílé ayé tí ò bá ti ní sùúrù kò ní nǹkan kan. ẹ jẹ́ a máa rántí wípé ẹni ní sùúrù ló lóhun gbogbo. mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omini finest, omini black, omini directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ràn bí ọ̀wàrà jù tó ń bo ní ilé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bójó, àfínjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè, ẹ̀jẹ̀bìlẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. ire o.